Ẹkúlẹ́yìn olólùfẹ́ mi ọ̀wọ́n jùlọ ṣe dáadáa mo bá yín lọ́sẹ̀ tó lọ a sọ̀rọ̀ nípa àwọn ìlù tí wọ́n ń lù níbi ọdún ìbílẹ̀ mo sì ní lọ́sẹ̀ yìí a sọ àwọn ìlù tí wọ́n ń lù níbi ayẹyẹ àríyá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ jẹ́ á wo dùndún ìlù tó lẹ́wà púpọ̀ mà ní dùndún o kò fẹ́ẹ̀ sí ìlù táàdé tá ní bá dùndún bẹ́ẹ̀ á tún rí àwọn tí wọ́n fi ń ṣiṣẹ́ ọwọ́ tó jẹ́ wípé wọ́n ń ṣe wọ́n ń tà wọ́n ń lù wọ́n sì ń rí owó gègèrè lórí ẹ̀ tá a bá ń sọ̀rọ̀ nípa dùndún ṣé ìlù kan ni rárá o àpapọ̀ ìlù mẹ́fà ní jẹ́ dùndún gbogbo ẹ̀ ní ń ṣàlàyé fún yín ẹ mọ̀ rèébì kankan ẹ mọ̀ tẹ̀lé mi lórí gbogbo ìkànnì abánidọ́rẹ̀ẹ́ mi pátá Amoke pépéré ìpìlẹ̀ fi tẹ̀lé mi ẹ subscribe sí YouTube channel mi ó yá ẹ já wo àwọn ìlù mẹ́fẹ̀ẹ̀fà tí ń jẹ́ dùndún àkọ́kọ́ ni Ìyá Ìlú iyún ń tóbi ó tóbi ju èyí lọ gan-an ni ó sì ní ṣàwòrò létí ibi àti ibi ó ní ọ̀já tẹ́rẹ́ tí wọ́n fi ń gbé kópá báyìí àti kọ̀ǹgọ́ tí wọ́n fi ń lù èyí tó tẹ̀lé ni kẹ́ríkẹ́rí náà tóbi bí Ìyá Ìlú ti rí ló ti rí àmọ́ òun ò ní ṣàwòrò létí ń tiẹ̀ èyí tó tẹ̀lé wọn òun ni gángan òun ní ẹ rí wípé òun náà dára igi ni wọ́n fi gbé òun náà ó sì ní kọ̀ǹgọ́ tí a fi ń lù ú èyí tó tẹ̀lé wọn ni ìṣáájú yìí gan la bá máa pè ní atọ́nà dùndún torí òun ni wọ́n kọ́kọ́ lù lóde tí wọ́n bá ti fẹ́ lu dùndún òun ni ó sọ fún wa bóyá ọwọ́ ìlù yóò yá ni àbí ó máa rọra lọ ní mẹ̀lọ̀mẹ̀lọ̀ kò sóhun tí wọ́n ń fi àwọn nǹkan tó kù lù tóun náà ò kì í lù òun gangan ni atọ́nà dùndún èyí tó tún tẹ̀lé ni kánàgù òun yìí igi ni wọ́n fi gbé òun náà òun kéré sáwọn tó kù àmọ́ tí wọ́n bá ti kọ̀ǹgọ́ bọ̀ kéré ni yóò máa dún létí èyí tó wá tẹ̀lé wọn òun ni gúdúgúdú yìí ó kéré lóòótọ́ àmọ́ ipa tó ń kó nílùú ìlú dùndún kò kéré rárá o òun ò lójú méjì bí àwọn yòókù ṣe ń ní ojú kan péré lòun ní wọ́n máa ń gbé kọ́rùn ni bó ti jẹ́ wípé àwọn yòókù apá là ń gbé kọ́ ṣùgbọ́n òun à ń gbé kọ́rùn ni tí a bá fẹ́ lù mo lérò pé ẹ ti mọ̀ wípé tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa dùndún ẹ ti mọ̀ wípé ìlù mẹ́fà ló ń jẹ́ dùndún ẹ bẹ̀rẹ̀ pé èwo nú wọn o Ìyá Ìlú ni àbí gángan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ Amoke ọmọ bàbá abílí onílù wọ́n máa fèyí ṣe lọ wọ́n máa rí yín lọ́sẹ̀ tó ń bọ̀ ire o ire ni tiwa.